A kú dédé wòyí, ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọ́rìnsínúọlá Àjàgbé ti wọ yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Lónìí a fẹ́ ṣe àgbéyẹ̀wò ọ̀kan lára àwọn àṣà Yorùbá èyí tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́. Ohun tí a fẹ́ wò lónìí òun ni ẹ̀kọ́ ilé. Tí a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ilé, kí ló túmọ̀ sí? Oríṣi ẹ̀kọ́ ilé wo ló wà? Kí ni àǹfààní tó wà nínú ẹ̀kọ́ ilé? Kí sì ni àwọn ìjàmbá tí àìní ẹ̀kọ́ ilé tàbí àléébù àìní ẹ̀kọ́ ilé tó lè mú bá ọmọ ènìyàn? Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ẹ̀yà Yorùbá, Yorùbá jẹ́ ẹ̀yà kan tí wọ́n ní ètò, wọ́n ní àgbékalẹ̀, wọ́n ní báyìí là á ṣe nílé wa, èèwọ̀ bòmíràn ni. Ọ̀pọ̀ ẹ̀yà ló lè mọ̀ọ́kà àwọn nǹkan kan sí, ṣùgbọ́n fún Yorùbá ohun gbogbo tán bá ń ṣe òun ló ṣe kí ni o ló ní ìtumọ̀ sí wọn, ni wọ́n sì máa ń ṣe àkíyèsí rẹ̀. Nítorí ìdí èyí wọn kì í fọwọ́ yẹpẹrẹ mú àti kọ́ wọn ní ẹ̀kọ́. Tí a bá sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ilé, ó túmọ̀ sí ohun tí a kọ́ wọn láti ilé wa. Àwọn wo lolùkọ́ ẹ̀kọ́ ilé? Òbí, alábàágbélé, ẹbí àti gbogbo àwọn tó bá yí ni ká, àwọn ni olùkọ́ fún ẹ̀kọ́ ilé. Yorùbá bọ̀ wọ́n lójú kan ní bímọ, ìgbà ojú ló ń wò. Nílẹ̀ Yorùbá kò sí mọ̀nàmọ́ mi fún mi, gbogbo ènìyàn tó bá wà ní àrọ́wọ́tó ló ń pawọ́ pọ̀ láti bá ọmọ wí, láti kọ́ ọmọ ní ẹ̀kọ́. Bó tilẹ̀ jẹ́ pé láyé òde òní ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá ló ti bá ẹ̀kọ́ ilé. Àwọn òbí ṣetán láti ná onírúurú owó fún ẹ̀kọ́ ìmọ̀ọ́mọ̀ọ́kọ́mọ̀ọ́kà, ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé ìpìlẹ̀ ẹ̀kọ́ gan-an òun ni ẹ̀kọ́ ilé. Nítorí pé nígbàrà tọ́mọ bá dáyé, àwọn tó máa bá pàdé àwọn ni àwọn tí a pè ní òbí, àwọn ẹbí, àwọn tó wà ní àyíká, àwọn tó wà ní agbègbè. Ohun tí ọmọ yóò sì gbélé ayé dà àti tí yóò gbélé ayé ṣe ó ní ṣe pẹ̀lú ayé àwọn tó yíká pẹ̀lú. Nítorí náà Yorùbá kì í fi ọwọ́ yẹpẹrẹ mú ẹ̀kọ́ ilé. Ní báyìí ẹ jẹ́ ká wò ó. Láyé àtijọ́ tí ọmọbìnrin bá wà nínú ilé, ó ní ẹ̀kọ́ tán máa fi ń kọ́ wọn kó bá lè ṣe ìtẹ́wọ́gbà nílé ọkọ, kó lè ní ìdílé aláyọ̀. Tó bá jẹ́ ọkùnrin, ó ní àwọn ẹ̀kọ́ tí wọ́n máa fi kọ́, nítorí pé tí kò bá ní àwọn ìpamọ́ra kan, tí kò ní àwọn ẹ̀kọ́ kan, tí kò ní àwọn ìmọ̀ kan, kò ní lè jẹ́ ojúlówó ọkọ, kò ní lè jẹ́ ojúlówó àna fún àwọn ẹbí aya. Nítorí ìdí èyí ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà fi máa ń kọ́ ọmọbìnrin, náà sì máa fi ń kọ́ ọmọkùnrin. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ inú ilé, wọ́n gbà ní ayé àtijọ́ pé ọmọbìnrin gbọ́dọ̀ mọ̀nà dá, ọmọbìnrin gbọ́dọ̀ màlejò ṣe, ọmọbìnrin gbọ́dọ̀ mọ̀ wá wù, ọmọbìnrin gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ gbé kalẹ̀. Nínú ilé náà ti ń kọ́ ni ní gbogbo orú nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ nínú àṣà Yorùbá ní ayé àtijọ́, Yorùbá ò mọ ohunkóhun nípa àmọ̀ọ́kọ àmọ̀ọ́kà. Ṣùgbọ́n nígbà tí àwọn òyìnbó ti mú ọ̀làjú bá wa àti ń kọ́ nípa mọ̀ọ́kọ-mọ̀ọ́kà, ṣùgbọ́n àwọn nǹkan yìí wá dàbí ẹni wípé ó ń ṣe àkóbá fún àwọn nǹkan kan. Ayé tá a wà yìí, bọ́mọ jí lówùúrọ̀, ìyá gan ló máa lọ bọ́mọ níyẹ̀wù rẹ̀. Oh baby, baby, good morning, mommy, why you waking me up now? I'm still sleeping. Láyé àtijọ́, kóńbí ó tó jí, ọmọ tó bá ti bàlágà ó gbọ́dọ̀ lè ti jí kó ti gbálẹ̀, wọ́n á yá kì í tẹ̀lẹ̀ ká sí. Kí ni ìdí tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Wọ́n ti wò pé ẹni tí ó bá gbálẹ̀ ti gbọ́dọ̀ jí ṣáájú àwọn yòókù, nítorí pé àwọn tó bá kù tí wọ́n bá jí wọn ò gbọ́dọ̀ tẹ ìdọ̀tí. Ẹ̀bá rẹ̀ kọ̀ọ̀kan ni. Ohun tí wọ́n fi ń kọ́ ọmọ ni wípé ó gbọ́dọ̀ ní ìmọ́tótó. Nínú ilé ni wọ́n ti ń kọ́ ọmọ bí a ṣe jẹ, bí a ṣe hùwà, tó fi mọ́ bá a ṣe ń jókòó. Láyé àtijọ́ wọ́n fi kọ́ ọmọ láti inú ilé wá. Láyé òde òní, torí pé a ṣe ń wọ àwọn ṣòkòtò pépèpé kan sábẹ́ aṣọ wa gẹ́gẹ́ bí ọmọbìnrin, ẹlòmíràn á jókòó ìṣe ní àyàtàn bí ẹni pé ó fẹ́ jókòó sí orí àga aláyàtànjó. Láyé àtijọ́ tí ọmọbìnrin bá jókòó tí ò bá patan mọ́, àwọn àgbà tó wà láyìíká rẹ̀ wọ́n á gbá alábàárà nítan. Ìtàn yẹn bó ṣe tá tó àjẹkò rántí, tó bá yàtàn yẹn sílẹ̀, tó bá ti rántí á ṣe kí ni àpàtàn mọ́. Wọ́n gbà wípé ọmọbìnrin kì í jókòó kó latan, ọmọbìnrin máa ń jókòó kó patan mọ́ ni. Kí nìdí? Ṣé mọ̀ pé yẹ̀rì lọmọbìnrin máa ń wọ̀, tàbí kí wọ́n ró ìró. Tá a bá yatan, ohun gbogbo tó wà lábẹ́ aṣọ ni yóò mọ̀ sí kí ni yóò mọ̀ hàn síta.
ṣùgbọ́n ọmọkùnrin lè jókòó kó ya tán nítorí pé ṣòkòtò tí wọ́n wọ̀ kò sí àǹfààní fún un láti yà bíi ti yẹ̀rì. Ẹ̀kọ́ ilé ni gbogbo rẹ̀, ṣùgbọ́n láyé òde òní ọ̀pọ̀ nǹkan wọ̀nyí ti sọnù, kò sí níbẹ̀ mọ́. Ẹ jẹ́ ká wò ó bí èèyàn ṣe lè ní ìdílé aláyọ̀. Ara ẹ̀kọ́ ilé ni o. Jẹ́ pé èèyàn lè mọ òyìnbó fọ̀, ó lè mẹyìn, ó lè fẹyín kọ ìwé o, ó lè jẹ́ gbajúgbajà nínú ìmọ̀ kíkọ mọ̀ọ́kà, ṣùgbọ́n tí ò bá ní ẹ̀kọ́ ilé, gbogbo àwọn nǹkan yẹn lè má ní ìtumọ̀. Ó lè má ra ilé gidi fún un. Kí ni ilé gidi tí mò ń tọ́ka sí? Tọmọbìnrin bá mọ̀ ó mọ̀ ìwé kà, ó mọ̀ ọkọ, ṣùgbọ́n kò ní wà, kò mọ oúnjẹ ṣe, kò má ṣán fọ̀, kò má àlejò ṣe. Bó bá ti rí àlejò á rojú kókó torí pa ti rí pé wàhálà ti dé bóun. Gbogbo orú nǹkan wọ̀nyí á jẹ́ káwọn kan máa rí sá. Àwọn tó yẹ kó súnmọ́ kó ṣe lóore, wọ́n á ṣe kí ni? Wọ́n á máa rí sá. Nítorí náà lábẹ́ àṣà ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ ilé, a máa ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan ní sísẹ̀ǹtẹ̀lé. Nígbà mìíràn tí Yorùbá bá tún wà, màá fẹ́ kẹ́ bá mi ká lọ. Ẹ jẹ́ ká wò. Mo ti sọ fún wa ohun tí ẹ̀kọ́ ilé túmọ̀ sí, òní tí a fi kọ́ ọmọ láti ilé, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo oríṣi àwọn ẹ̀kọ́ tó wà, àǹfààní tó wà nínú ẹ̀kọ́ ilé, àléébù àti àbùkù tí àìní ẹ̀kọ́ ilé tó lè mú bá ọmọbìnrin, tó sì lè mú bá ọmọkùnrin, tó lè mú bá àwọn òbí nígbà tí ọmọ bá kùnà tí kò ní ẹ̀kọ́ ilé.